Eduro na? Eduro. Kini n to dun nisin? Ibalodun. Ibalodun nisin. Ta gbo tan sin. Olorun taku. Bolorun taku yi. Be ni. Are you mad or something? Are you mad or something? But why will you slap me now? What kind of... Oh, you can talk. You can talk. In this relationship, you don't have a say. You don't have the right to touch me. You don't have the right to hug me. Say. Yes! Even sex is once in a year. But wait, are you saying... Oh, you are still talking. Wait. Where are you going to? I want to go and carry my gun and shoot this to your leg. Wait, just wait. My leg. Really? Senior evangelist le nwo yi ti Olorun lo gidi tori na nko ko so hun ja oloro kan to le baro awa leru iwaju mi le wa fokan bale so ye yin na sin emi mo ni ke fokan yin bale ko sin to fe se yin ibo ohun ija oloro to tobi gan awa ti daya ko re tori na nko e fokan yin bale ko si bo se fe je iwaju ranse Olorun le wa so ye yin na sin Eduro na? Eduro. Kini n to dun nisin? Ibalodun. Ibalodun nisin. Ta gbo tan sin. Olorun taku. Bolorun taku yi. Be ni. Eyin de niyawo yin le yin bo pelu bo. E won lo nbo e, won lo nbo. Come out here. Come out. Come outside. Eduro na? Evet mi si. E sa duro na. Kini ro kan yin na? Iwo se be ni pe ko so won ja ta ko si wa to ma pa wa lara ni. Lẹ́yìn ṣe fẹ́ tèmi sẹ́nu ikú. Ìwọ ọmọ wo pé bí stool aṣọ ni eléyìí tó kọ̀ọ̀kan ni. Nígbà tí mo wá sọ fún yín wípé kò sóhun ìjà tá a dakọ wá tó fẹ́ bà wá lẹ́rù. Ṣé bíi ti pístù torí ẹ̀ ń dán ni? Ṣé mo mẹ́nu ba pístù torí ẹ̀ ń dán? Ẹ wo pístù ìbò ṣe ń dán báyìí? Àǹtí, a dára fún yín. Ṣé ẹ rí ibi tá a bá dé yìí? Ìránṣẹ́ Ọlọ́run àlàyé lẹ́mi. Iṣẹ́ tá a ti gbéná mi kì í ṣe pé ká dájú kọ ìbọn. Àǹtí, mo respect yín gan. Gẹ́gẹ́ bí ọlọ́pàá tí ẹ jẹ́ torí náà ń kọ́ ẹ̀yin gangan pẹ̀lú ọkọ. Zazuzẹ, kókó tún wá zẹ, àhámọ́ máa wé torí ìlú àwọn oṣù. Ẹ̀jẹ̀ bùtà.